ẹkú ìkàlẹ̀ níbi gbogbo ibi tí atẹ́gùn ètò yìí fẹ́ dé. Ìmí ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Mohammed Latif ẹlẹ́rìn ọmọ ẹ̀yìn gbogbo wa ọ̀dà ọ̀. Mo tún wá bá yín lálejò lónìí ká tún yára wa ní ọgbọ́n. Eléwo la tún fẹ́ kọ́ra wa? Sọ mo kọ tí ń pè kínní. Àwọn bàbá wa ń pè ní àgbà, àgbà pẹlẹbẹ, òun lèyí. Ẹlẹ́ẹ̀kejì, ṣé ẹ ti rí ewé dáadáa? Ewé àṣà, ewé tábà, òní. Méjèèjì tá a fi kọra wa lọ́gbọ́n rè. Sọ ń gbádùn mi. Orúkọ mi lẹ́ẹ̀kan sí Dr. Mohammed Latif ẹlẹ́rìn ọmọ ẹ̀yìn. Lórí YouTube, Instagram àti TikTok. Tẹ bá sá ti lè tẹ́ Dr. Mohammed Latif yóò gbé wá fún yín. Ẹ mọ́ bá wa pàdé láwọn orí ètò wa. Ẹ mọ́ like, ẹ mọ́ comment, kẹ sì máa ṣé rẹ̀. Iṣẹ́ tí mo fẹ́ kọ́ ẹ ni wọ́n ń pè ní Adodun Mowota. Adodun, Adodun. Ìwọ tó jẹ́ pé níbi kọ́mọ báyàn sùn, báyàwó ẹ sùn, kíyàwó ẹ mọ́ pò sí, kọ́mọ báyàwó ẹ sùn, kó ní òdùn mọ́ òun. Ní tí òjò dùn mọ́ ni mo fẹ́ kọ́ lónìí. Atọkùnrin àtobìnrin ló lè lò ó. Adodun Mowota. Ẹ mọ́ gbàgbé láti bá subscribe sórí ètò yìí. Ẹ sì mọ́ gbàgbé láti comment, láti like, kẹ sì bá wa ṣé rẹ̀. Ṣé ń gbádùn mi, ká lè mọ tẹ̀síwájú. Lágbà lọ Ọlọ́run, Ọlọ́run ní kàn wá mọ́ rifas. Adodun, ó poríṣiríṣi o. A kọ́ra wa lẹ́yọ̀ kan náà. Ṣé ń gbádùn mi, a kọ́ra wa lẹ́yọ̀ kan, part one. Ṣé rí gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, àwọn nǹkan ìjìnlẹ̀ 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 la fẹ́ máa kọ́ra wa lórí ètò yìí. Àfáà ni ọ́, pásítọ̀ ni ọ́, babaláwo ni ọ́, abóníṣègùn. Tó fẹ́ jàǹfààní sẹ́ẹ̀, ṣéà, kọ́mẹ̀ǹt, kọ sí láìkì, inú òjẹ́ kó jẹ fún ẹ. Nítorí pé ogún bàbá ẹnìkan, ó ṣòro fún bàbá ẹlòmíì. Ṣé ń gbádùn mi? Adodun Mowota. Bàbá wa àgbà, àgbà yìí, tó bá ti rí àgbà yìí, ọ̀la, wọ́n jẹ́ kó fọ́ yánmọ́yánmọ́ o. Ọ̀ra dọ́gbọ́n là, tó bá ti là sí méjì, ẹ̀gúsí ló wà nínú rẹ̀, ẹ̀gúsí funfun báyìí. Tó bá ti mú ẹ̀gúsí inú rẹ̀, àti ewé yìí, ọ̀ wà lọ papọ̀. Tó bá ti lọ, tó bá ti kúná dáadáa, sọ ń gbádùn mi o. Tọ̀lọ́ tó kúnná, wá rọra fi ọṣẹ dúdú kó o. Tí ọba ti fi ọṣẹ dúdú kó o, kí ni èpo rẹ̀ tó ọba jó fọ́, ọ wá rọra kó ọṣẹ sínú èpo yìí, ọ wá fi kíní, ọ fi dè padà. Sọ ń gbádùn mi o. Ewé àti ẹ̀gúsí inú àgbà yìí ni lọ́ lọ̀ papọ̀. Ọ fi ọṣẹ dúdú kó o, ọ wá rọra kó sínú ilé rẹ padà, ọ dè pa. Tó ọba ti dè pa, ó ti di nǹkan nu. Ẹ mọ́ gbàgbé láti like, láti comment, láti share. Orúkọ mi, Dr. Mohammed Latif ẹlẹ́rìn ọmọ ẹ̀yìn. Lórí YouTube, lórí Instagram, lórí TikTok. Ibẹ̀ ni gbogbo rẹ wà. Ṣé ń gbádùn mi báyìí? So tẹ bá ti fẹ́ lò ó, ẹ mú ọ̀sẹ̀, ẹ fi fọ orí sákárì yín. Ẹ wà jẹ́ kí omi kí ó gbẹ mọ́ la. Sọmọ tí wọ́n ń pè lórí sákárì, orí okó rẹ̀, ọ fi fọ́. Tọ́ bá ti fi fọ́, ọ wà jẹ́ kí omi yẹn, ọ jẹ́ kó gbẹ mọ́ la. Wá fi sáṣẹ́ dán wò, ọ mọ̀ pé rere ni Olúwa. Obìnrin náà yóò fi fọ ojú ara rẹ dáadáa. Ìwọ tó ọkọ rẹ ń bọ́ sùn, tábẹ́ ń somi, tábẹ́ ń ṣèkíní kan, tí wọ́n mọ bọ́sùn, pé wọ́n ti bọ́sùn lẹ́ẹ̀kínní ẹ̀kejì, kábẹ́ ti mọ́ somi. Ìwọ ló pé fún lọ lówó, ọ rí bí ó ṣe rí, ọ gbádùn rẹ̀ tààrà ni. Wàláì tààlà. Ẹ
e mo gbagbe lati ba subscribe ka le mo tesi waju olohun mo wa pelu wa o.